ìwé àmúlùkù tá a bá sì já bí ó bá ṣe ń tí ẹ̀lẹ́ bàbá àní kò ṣe. Bàbá yìí rè ẹ jókòó tí. Kí lẹ̀ ń wò nísìn kí ti yín pẹ̀lú tiẹ̀ kí n wà láyìn báyìí bó bá ti dé epo sọ ní jàre bá ń gbéṣe. Ṣé ṣe bẹ̀rẹ̀ nù ọ̀jọ̀ ẹ̀kọ́ tí mo kó búrẹ́kì rẹ̀ bọ̀ tipẹ́tipẹ́ sọ ẹ̀ṣẹ̀ wá ń rìn bí ni. Mọ̀ tẹ́ kò mú ni. Lọ́lẹ̀ wá tún búrẹ́kì rẹ̀ ṣe ń jì. Ṣé ìwọ ti ṣe sí kinní? Wọ́n ti lé. Mọ̀ lọ́nṣẹ̀ wọ́n yanjú rẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mo ti gbọ́ ọ lọ bá jù rẹ̀ lẹ́. Ẹ jà ẹ kíjè ké o. Ẹ̀yin kọ́ lẹ ní ká bá yín ṣiṣẹ́ títí bàbá yìí ṣe é tẹ̀lé ni. Kí lẹ̀ ń wò báyìí? Ẹni tí ò gbádùn tẹ́lẹ̀ jẹ́ pé ń sùn lẹ̀ ni àìsẹ̀ wò ó kù báwọn ní kò lè rìn tẹ́lẹ̀. Ọlọ́run ni ó fi jíǹkí wa. Ẹ̀yin kọ́ lẹ ní ká bá yín ṣiṣẹ́ ọ̀yìn awọ́rò ọjà nǹkankan. bẹ́ẹ̀ni Parí lẹ́yìn. Ẹ̀yin retí yín ta náà ni. Ṣé wá rí iṣẹ́ yìí? Tẹ́ ẹ bá lò bó ti yẹ kẹ́ ẹ lò. Ẹ mọ̀ ọ́n mutí àbí? Ó yẹ kẹ́ ẹ lè lò fún bí oṣù mẹ́ta. Àwọn tó yẹ Ọlọ́run bá ṣe wípé ẹ lò bó ti yẹ kẹ́ ẹ lò ẹ gbúdọ̀ ra ọkọ̀ láàrin ọ̀sẹ̀ kejì tí ẹ bá mú. Wetin be this? Jesus. Ọlọ́run mọ̀ já àbẹ́ àṣẹ lọkùnrin ni owó ló ń ròyà. Ń sùn náà ni àbí ṣé mo dìde ni? Mo ò dìde. Bàbá yìí ọmọkùnrin yìí Àdìgún ọlọ́run mọ̀ já ṣe Àdìgún wọ́n mọ̀ kú mọ́ mi lọ́wọ́ Àdìgún gbẹ̀yìn yín burú ni táńdọ̀sì bọ́ọ̀bà tẹ̀ wá dáyà jáyàn sọ́mọ ọ̀tún pa mi mọ́lẹ̀ mi ni bóyá ẹnu pọ̀ dé bí ìṣẹ̀jẹ̀ àṣàlẹ̀ sùn táńdọ̀rùn yà. Kí lẹ wí? ìsúsẹ̀. Ẹ sùn. Bẹ́ẹ̀ni sà. Àmọ́ ẹ̀sùn kò ń bí ẹwà lẹ́fí fi fara ti gírí. Tí mo sùn láti sùn. Kí ni ẹ̀yà ẹ̀sùn kí ni? Ẹ̀rù kì í. Kò sóhun lójú mi. Kò sóhun lójú yín. Tèmi ni orun wa ń bẹ lójú mi ni mo rí tẹ̀sí. Ṣèbí lẹ́nu títì ni mo rí pé ẹ̀sùn ẹ̀gbọ́n mi ti pè látàrọ. Ẹ ń pè mí. Ẹ pè mí. Ẹ pè mí. Ìṣẹ́rí ti ń ṣe yín. Bẹ́ẹ̀ni sà. Kí èèyàn mọ̀ àrùn tí ń ṣèyàn yín kì í ṣayé ní ṣe yín o. Kí wá ní sà? Oorun ni. Ṣé wàá lóorun tí ń ṣe yín yìí kì í ṣorun lásán oorun ayé ni. Bẹ́ẹ̀ bá wá ṣorun ayé lẹ́nu gbà pé mo kẹ̀sẹ̀ báyìí kí n mú nǹkan jáde ẹ sì sùn. Ṣé wá rí oògùn rẹ̀ rí? Ẹ lọlé tẹ́bẹ́dì ẹ sùn ẹ kọ́kọ́ sùn bó ti wù yín náà kẹ́ ẹ̀jẹ̀ wá padà wá bá mi kò sí jù bá rẹ̀ dáàbò tó lọ. Bàbá ìsúsẹ̀. Mi ti mo dákú ẹ kú òun bí ohun ò fẹ́ wà lá o. Ìbọn tí bá sùn yín mọ̀. Ẹ mo ti gbọ́ ẹ lọ sùn lé ẹ sùn èmi mo sùn. Ẹ kú òun yà yín wọ́n ṣe yín léṣe o. Ṣé nǹkan tí wọ́n ṣe make sense?